Sorry? Holy Spirit. Sorry? It was network problem. Welcome as we continue. Ìrọ̀lẹ́ súnpa. Àánú iná ni. Ọ̀rọ̀ àánú iná là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìrọ̀lẹ́ súnpa. Hallelujah. So as we are talking about this mercy, we are talking about the mercy of God. Mercy that prevail over the judgment. Ẹgbọ́n mi gbogbo ènìyàn tó wò mí. Níbi tí àánú ìbá ti ń fọhùn. Kí gbogbo ọ̀tá kó máa dákẹ́ jẹ́. Mercy. Ẹ má bá mi ṣe àlùbọ̀ ẹ̀ńdẹ́ tí ṣe àlẹ́ jọ. Kí ni ẹ ló kọ̀? Ẹ bá mi rì sí àrẹ̀. Yeah. People are dropping their enter back, their enter. Wọ́n ti ń wọlé padà. You are welcome. You are welcome. You are welcome. You are welcome. Àánú fọ̀hún. Àánú fọ̀hún. Àánú fọ̀hún. Níbi tí àánú bá ti ń fọ̀hún. Lórí àánú yẹn láyé wà. Gbogbo ẹni tẹ́ tí wọlé ẹ má bínú. Irọ́ lè sún pa. Àṣírí òkùnkùn ló ń tú. Àṣírí òkùnkùn ló ń tú. Àánú ṣògo lórí àwọn ìdájọ́. I'm talking about the temporary mercy. Temporary mercy. Yeah. Temporary mercy is what we are talking about. Mo ń sọ̀rọ̀ philosophy àwọn wòlíì. Torí kò tí ì yé ọ̀pọ̀lọpọ̀. Ẹ jẹ́ a jọ béèrè wò. Kí ló fà á tí àwọn òjíṣẹ́ Olódùmarè nínú Bíbélì tí wọ́n ń gbégbé ayé tí a fi gbọ́dọ̀ ṣàánú fún wọn? Ǹjẹ́ wọ́n máa ń gbégbé ayé ni? No. Ǹjẹ́ wọ́n máa ń gbégbé ayé bó ṣe wù wọ́n ni? No. Kí ló ṣẹlẹ̀? A bí wọn nínú ẹran ara yìí. A dá wọn ẹ̀mí ẹran ara ń dìde nínú ayé àwọn wòlíì. Mo sọ̀rọ̀ mo dórí ẹnìkan tí à ń pè ní Nóà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe rádaràdá. Guess what's the fact? Tí ìran èèyàn ò bá ti ráàánú gbà, kò sí ní tó lè dààmú láyé. O ò lè máa ṣe. Don't tell me you know how when you don't receive mercy. Don't tell me you are the one that is leading your class. You are the best student. You are not the best student. It's mercy that is the best student. It's mercy that is invoked upon your life, that is working, making you a best student. Can I tell you something? When there is no mercy, there will be judgment. When there is no mercy, there will be nonsense. When there is no mercy, there is going to be a problem. Now, under the mercy, when the mercy speak, tí àánú bá ti dìde tó fọhùn, gbogbo ìdájọ́ ènìyàn pátápátá mọ́sálánà ló máa dáwọ́ dúró. Now, temporary mercy ó ní mo ti ń sọ̀rọ̀ pé ó ní gbé ayé Élì ló fi ní problem ni mo fi sọ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run ẹja ká lẹ́yìn Nóà. Bíbélì wípé Ọlọ́run pé ó pe àwọn ìran àwọn èèyàn ó kó wọn jọ wọ́n pọ̀ wọ́n wá lé àwọn fẹ́ kọ́ ilé ìsọ Bábélì Genesis chapter 11 wọ́n fẹ́ kọ́lé ti ọ̀dọ̀ Ọlọ́run. Tí ìbá ṣe àánú náà Ọlọ́run dá àwọn lédèrú ìran ènìyàn ẹ̀mí ẹran ara yìí kàn máa dìde ńgbà míì, ìwà yìí kàn máa dìde ńgbà míì. Ṣùgbọ́n nǹkan tí mo rí nínú Ọlọ́run ni pé gbogbo bí tí ìṣúra ọkàn ènìyàn bá wà bí èlò ibẹ̀ ni ọkàn ènìyàn ó mọ̀ wà. Ìṣúra Ọlọ́run ni àwa ènìyàn. The treasure of God is we.
if you see that man, the Bible says, ó ní kí ló dé tí Ọlọ́run, ó ní kí lọ́lọ́run rí nínú ènìyàn tó fi ń bẹ̀ẹ́ wò. Every time God will live where he is, he come and visit us. No matter how mistake we have been doing, tá a bá tún ṣe dáadáa báyìí, ìyẹn Ọlọ́run tún lè gbójú báyìí, a tún padà tún gbójú sí wa, tá a ṣe dáadáa báyìí, kò let it go, kò fi wá lẹ̀, ó kàn máa ń ràn àánú yẹn, ìwọ náà wú àṣìṣe ẹ̀dá ènìyàn, torí pé we are the treasures of God. Ó ní ó rántí pé erùpẹ̀ ni wá, pé ó ní ènìyàn tá a sì bí nínú ènìyàn tí ó ẹni tá a bí nínú ẹran ara yìí, ó ní báwo ló ṣe lè mọ̀, ìwé Job ló wí bẹ́ẹ̀. Mo bọ̀ tabako lórí ibẹ̀ yẹn, àwa lọ sórí àwọn ẹ̀dá. Abrahamu, wọ́n ní ẹni ọ̀rẹ́ bí Ọlọ́run, ọ̀rẹ́ Ọlọ́run. Abrahamu, somebody that God is speaking with mouth to mouth is the Abraham, but eventually Abraham mistaked. In his mercy, the Lord told him, walk in mean and perfect, because he has already wronged. No, let's leave that one. Let's talk about the Jacob. Let's talk about the Jacob that God loves. He behaved as a woman. He behaved, he relates, he lived a life as a woman. Let's leave that one. Let's talk about the Joseph too. Let's talk about the Joseph too. Yeah, Joseph was so disciplined, but there's some area that he behaved like a woman. Now, let's leave that Joseph, because I want to talk about Joseph today. I have to extract some points that is very, very cogent, but not now. I cannot go there now. I have to go to another thing. Let's talk about the ministers of God. Let's talk about Elijah. Elijah, ẹni tó gbéná sọ̀kalẹ̀, tó gbéná sọ̀kalẹ̀, tó dẹ̀ pa àwọn ẹgbẹ̀rún Báálì. Ẹ wá wò kí ló dé tí Elijah fi sọ̀rọ̀ bí ènìyàn bí kan pé olú èmi nìkan ló kù. Ìgbéraga nìyẹn o. Èrè ènìyàn nílò àánú. Má sọ fún mi pé you can be perfect 100%. The need for mercy is what we are talking about, than the mystery of mercy. Báànú bá ti sọnù, gbogbo ayé èèyàn ló sọnù. Mo ké bí wòlíì tó o bá ń sọ̀rọ̀ tó ń bú ẹnìkan tó ní báwo ló ṣe ṣe àbẹ́ẹ̀rí wọ́n dẹ́ṣẹ̀ wọ́n ṣe mistake. Yẹ́rẹ́ ẹ wò, kò tí ì débẹ̀ ẹni, kò sí ẹni náà. Àánú máa fọ̀n lórí wa lálẹ́ yìí. Mercy will speak on us tonight. Begin to share it on social media. Share it on your timeline. This is a mystery, and I want the world to hear this mystery. It shall be well with you as you are sharing it. Look at me. Temporary mercy. The second mercy, I have about 10 mercy here or 11 mercy, but I think I can handle it one by one. We still have tomorrow, we still have Friday. We may end this revival on Sunday, if God permits us. Because there are mysteries that I need to tell you that I cannot finish, I cannot rush it. The second mercy is what we call seasonal mercy. This seasonal mercy is the one that comes once. It's different from temporal. This one like a season. The person will be enjoying it once in a time. Like when the time of rain, the time of rain and the time of what? Dry season. This thing is a season. That person will just enjoy season like mercy. Tó bá tún dọdún tí ń bọ̀, ó tún máa tún enjoy ìtọ́dún tí ń bọ̀. Tó bá tún dọdún tó tún tẹ̀lé, àánú yẹn kàn máa ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Á lọ. Á tún bẹ́ẹ̀ ń wá ìrànlọ́wọ́ kan ní adé. Mo ní ọmọ kan, I don't want to mention his name, is my brother. Iṣẹ́ tó ti ṣe láyé ẹ̀ tó bí mẹ́fà. Tó bá ti ṣe kan báyìí, wàrà àkókò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wọ́n á dẹ̀ stop ẹ̀. Ṣùgbọ́n ohun tí mo rí nínú ọ̀rọ̀ ọmọdékùnrin ni pé ó ní special mercy kan tọ́lọ́ mọ́ fún un. Tó bá ti stop ẹ̀, tó bá ti máa tó bí oṣù bíi mẹ́rin márùn-ún, á tún ti rí bí oṣù méjì, kò ń tẹ̀lé tó oṣù mẹ́ta gan, bí oṣù bíi méjì, wọ́n á tún ti gbà ń bí iṣẹ́ mi tó tún dáa, ilé iṣẹ́ mi tó dáa. I just been thinking about this boy. Then after that, wọ́n á tún yọ bóyá bí ọdún bíi kan àbí ọdún méjì. Nínú gbogbo tó bá tẹ̀ tún yọ yẹn láàrin 2 months again, á tún ti rí iṣẹ́ ìbomi tó dáa. And I don't see somebody like that around me. This boy, this man, I don't understand. Ọmọ mi ni, á tún ti rí another iṣẹ́ mi. Kò wá sí bọ́n ṣe ń yọ season mercy yẹn á wá locate ẹ̀, á wá sọ́dọ̀ ẹ̀, á fi ara hàn, á yọ sí. Season mercy yìí kò é fi ilẹ̀, kì í jẹ́ kí wọ́n gbàgbé ẹ̀. Season mercy yìí ṣùgbọ́n kò permanent. Can come once in a while. He doesn't enjoy this mercy permanently.
we fall and rise. We later fall and rise. At times we fall again and rise. At times we fall again and rise. So this mercy is a season mercy, seasonal mercy. Èmi ò mọ̀ bóyá ìwọ ní ìrírí seasonal mercy, but àpẹẹrẹ rẹ̀ wà nínú Bíbélì. Ẹni tó jẹ́ pé seasonal mercy là ń rí nínú life ẹ̀. Bó ṣe ń dìde ló ń ṣubú, bó ṣe ń ṣubú ló ń dìde. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní enjoy àwọn àánú míì. Irú wọn ni Israel. Orílẹ̀-èdè Israel a máa dìde nígbà tó ti di ọ̀rọ̀ àwọn ọba. From the time of Judges to the time of King. If you check the Judges chapter 1 to end, the First Chronicles chapter 1 to end, and then the First Kings chapter 1 to end, First King and Second King, they fall and rise. They fall and rise. They will just see Ọlọ́run adé tàwọn sọ́wọ́ àjèjì. Tọ́lọ́ bá ti tàwọn sọ́wọ́ àjèjì, wọ́n máa bú sẹ́kún ìnira òde. As long run, they will ask for mercy and seasonal mercy will come. There are some people, you are watching me. Since you have been praying, you only enjoy seasonal mercy. Things will just normal little, later will crumble, later will normal little, later will crumble. Things will normal little, later will crumble. It's like you don't understand. At times you will have money, at times you will not get money. But this is not a permanent mercy. It's a seasonal mercy. Can I ask you a question? Do you like that kind of mercy? If you like that kind of mercy, no problem. But I, John Korede, doesn't like that kind of mercy. Ìgbé ayé àánú yẹn kì í ṣe tèmi fẹ́. Ohun tí mo fẹ́ rè mo fi àánú tó dúró gbẹngbẹ́ng. Àánú tó permanent lé mi lórí. Àánú tí ò lè yà kúrò. Àánú tó dúró. Àánú tí ò lè sọnù. Àánú tó máa yí dúró tì mí. Àánú ẹ jẹ́ á padà sórí seasonal mercy yẹn. Ẹ rántí ọmọkùnrin kan nínú Bíbélì tẹ́ ẹ bá gbàgbé orúkọ rẹ̀ ń jẹ́ Jósẹ́fù. Wọ́n fẹ́ sọ sínú kòtò, àánú yọ sí, wọ́n tà á, ó tún bẹ̀rẹ̀ ìyà míì. Ẹni tó bá ní seasonal mercy yóò mọ jìyà, yóò mọ gbáre, yóò mọ jìyà, yóò mọ gbáre. Orí kan náà dáná pé ènìyàn kò lè gbárẹ́rẹ́ o, kó mọ̀ gbáre ọjọ́ kan, gbábí ọjọ́ kan rẹ̀ o, èmi ò gbábí. Èèyàn gbé ayé tí ò ní gbábí. I can prove it for you. It's in the Bible. You may live in this world and not see evil, and not see evil. The Bible let me realize that everything that is good will be listening, will be announced, will be hearing from the midst of the righteous. Okay. Wọ́n ní láwọn gbọ́dọ̀ àwùjọ àwọn olódodo jáfù bẹ̀rẹ̀ rẹ̀. Seasonal mercy dẹ̀ já, ogun yìí dẹ̀ já ọmọkùnrin tá à ń pè ní Joseph yìí. Nígbà tó tún yẹ kó tó máa gbádùn tó fi bẹ́ẹ̀ tójú rẹ̀ ti ń yọ, tí ẹ̀kẹ́ ti ń yọ dáadáa báyìí. Lọ́mọbìnrin kan tó dé lónìí, I love you. Ẹ wo mi sà. Ogun tún dìde tí wọ́n tún ti sẹ́wọ̀n. Ẹ mọ yọdún tó lò lẹ́wọ̀n. Seasonal mercy. Ẹni tó yẹ kó tún ṣàánú ẹ̀. Ó tún wá ń wòran tó fi dénú tẹ́. Ẹni yẹn tún wòran seasonal mercy ni mo sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ wo mi, ìgbà tó tún dórí ìtẹ́ tán, ṣé àtúmọ̀ tó ṣẹlẹ̀? Wọ́n fi ṣe prime minister. Orí prime minister yẹn ló wà tí ogun yẹn òun kú sínú ẹ̀ rí pé kò ẹ̀mí rẹ̀ ogun. He doesn't live long. Joseph did not live long. Among his patriarch, Joseph was this person that doesn't live long. And the seasonal now transfer back to his ìyà tó tún ẹ bó ṣe bó bá láyà yẹn bí Joseph mi ṣe dé bá Pharaoh kàkà kí Pharaoh yẹn tún fẹ́ràn rẹ̀ ó tún fìyà jẹ àwọn ìrandíran ọmọ rẹ̀. Ìyà seasonal mercy yẹn kàn ń bà lé wọn kàn padà. Alábàjọ tí ẹnìkan tó ń wò mí yóò fi ní ìfọ̀kànbalẹ̀. Alábàjọ tí ẹnìkan tó ń wò mí tí ọkàn rẹ̀ ò fi balẹ̀ tí gbogbo nǹkan ò fi ṣe dáadáa tó òun rí àwọn àánú díẹ̀díẹ̀ ṣùgbọ́n kò dúró. Bíbélà andúpíákàtò grandalumiẹ ọ̀ntí agagun ní àmúná lọ́lọ́ bí agbára ìpè yìí ti dúró bí ẹni tó rán mi tí mi ò bá gbà lọ́wọ́ ènìyàn ó yá àánú seasonal yẹn kó kúrò ó yá gba permanent mercy àánú tó máa ṣiṣẹ́ láyé ẹ tó fi kú tí ó máa jà lórí ayé àti lórí ọmọ àtẹ̀mí àtirẹ́ kó bà lé ayé wa à ń sọ̀rọ̀ lórí àánú ó ga o seasonal mercy
Let's go to another one. Conditional mercy. That is the number 3 mercy that I found in the Bible. Deuteronomy 7 verse 12. Deuteronomy 28 by verse 1. This is the bitter word that I want everybody to hear. Please listen carefully. Deuteronomy 28 verse 1. This is a conditional mercy. And I will prove it for you. I don't want conditional mercy. I don't want God to place me on condition. I don't want God to place me on condition. If you don't want, you can type it. I don't want Jehovah to place me on condition. Because the condition, tán bá ti fìyàn lórí condition, èèyàn ti lọ. Táànú èèyàn bá ti ní condition, kò sí èèyàn ó ṣe mistake yẹ. Táànú tọ́lọ́run bá fún èèyàn bá ti ní condition, kò sí èèyàn ó ní problem ẹ̀. Ẹ má jẹ́ kí n tell you, conditional mercy. Tá a bá ti fi fún èèyàn, èèyàn ó ṣe mistake. Ẹ jẹ́ n ṣàpèjúwe fún yín. Start from the book of Genesis. God created the heaven and earth. He created a human being, and when he created the human being, he said, what I created is perfectly okay. Okay. We don't argue. Ó dá ènìyàn ní àwòrán ẹ̀, ní ìrísí wa, ní àwọ̀ Ọlọ́run, ní ìrísí Ọlọ́run. Ó ní ẹja dá wọn, ó dẹ̀ dá wọn. Ó ló tí mo dá dáradára ní questions. Ó wá dá obìnrin náà. Ó ló mú láti inú ara ọkùnrin. Ìwé chapter Genesis chapter 2. Ó ló sì mú obìnrin, ó pe orúkọ ẹ̀ ní Eva. Okay. God created human being and he said something. Listen. He placed them on condition. There is a tree of knowing evil and knowing truth. Okay. And God placed this tree. He placed that tree in the garden of Eden. Can I ask you a question? Everybody, you are a scholar, please. The scholar of Bible, please, I want to ask you a question. When God knows that this tree, they don't need it. When God knows, our God that we are serving knows that this tree cannot add to them, likewise cannot extract from them. Why God put it there? This is a reasonable words. Tí n bá mọ̀ pé ọmọ mi yóò fọwọ́ kan iná ó dẹ̀ jó, kí n mú lórí mo gbé náà síbẹ̀. Màá gbé náà yẹn kúrò torí mo mọ̀ pé tí n bá sí ló lè fọwọ́ kan náà. When you are great to God, if you need to be traveling out, they don't risky things. When things can be risky, they remove it, they cover it, it's electricity that can be risky. They value life, they cover it. Now, this is a risky thing planted in the garden of Eden. I can say it, a evil planted in the garden of Eden. I can say it, this is another sermon. A temptation planted in the garden of Eden. This is another sermon. I can tell it. A stumbling block putting in front of Adam and Eve. God said, igi tí mo fi lẹ̀ fún yín ẹ má fọwọ́ kàn o. Tẹ́ bá ti fọwọ́ kàn ìjọ yẹn lẹ́dàbí Ọlọ́run ìtẹ́sù sọnù o. Èyí pé lẹ́dàbí Ọlọ́run lẹ́mọ̀ tó ń pè ní rẹ̀ àti ẹ gbọ́dọ̀ débi igi yìí o. Eventually a good man that will call the Adam call his wife. My wife, the Lord said we should not touch this tree o. Okay, my question, why that tree is there? This is a bitter word. Because God wants to place them on condition. When God places you on condition, there is no way you can pass it. I can give you 3, 4, 5 instances. I'm talking about one instance now. God said, Emma Debigi, mistakenly, one day. Mistakenly, oh. Wọ́n jẹ sógi o. Bíbélì pé Ọlọ́run lé wọn jáde. Ọlọ́run tó pè Kóredé lálẹ́ yìí. Ọlọ́run tó pè mí. Ọlọ́run tí mò ń sìn, ẹni tí mi ò mú nǹkan pọ̀ mọ́ fún. Ìwọ ló rán mi níṣẹ́, mi ò gbà lọ́wọ́ ènìyàn. Àtèmi àtàwọn ọmọ àti ìyàwó tó fún mi.
àtàwọn ọmọ nínú ẹ̀mí tó fún mi àtàwọn tó ń wò mí, mi ò fẹ́ àánú condition tí mi ò ní lè fulfill criteria, àánú condition tí mi ò ní lè fulfill criteria. Èmi kò rẹ̀ dí òfin àánú condition. Níbi ní ìjìnlẹ̀ gbé wá, wọ́n ṣe mistake. Let me go back to another one. Deuteronomy chapter 28 verse 1, yes? And Deuteronomy 7:12 is in line with each other, yes? Yóò sì ṣe. Yóò sì ṣe. Bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ. Tó bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ. Láti máa kíyèsí. Láti máa kíyèsí. Àti ṣe àṣẹ rẹ̀ gbogbo. Àti ṣe àṣẹ rẹ̀ gbogbo tí mo pa fún ọ lónìí. Ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ. Ẹ̀dùn náà, ohun tó kù tí mo fẹ́ ṣe ni pé àfìgbà tó bá tó gbọ́ràn ní tó gbé ọ ga. Ẹ padà sórí Jákọ́bù. Ọlọ́run ò fún Jákọ́bù ní gbèdéke kan àfi tó bá tó gbọ́ràn báyìí ní tó gbé ọ ga. Ẹ wá Bíbélì yẹn dáadáa. Ọlọ́run ò fún Dáfídì ní gbèdéke kan àfi tó bá tó gbọ́ràn tó bá tó ṣe báyìí. No, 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 no. Kò sí condition kan, àwọn kan sì wà tọ́lọ́run gbé ga tí ò fún wọn ní dandan kan gbọ́ràn kan mọ̀ gbọ́ràn. Jẹ́ n béèrè wáyé táwọn kan tí ò sin ọmọ Ọlọ́run gan láyé tọ́lọ́run rẹ̀ ń gbé wọn ga. Okay, is a conditional mercy. Conditional mercy. Deuteronomy 7. Time tí a tún fẹ́ pé Olódùmarè o. Olódùmarè o. Deuteronomy 7:12. Ọ̀dọ̀ ìpè ìdájọ́ máa dúró lónìí ní conditional mercy, yes. Yóò sì ṣe. Yóò sì ṣe. Nítorí tí ẹ̀yin fetí sí ìdájọ́ wọ̀nyí. Tí ẹ sì pa wọ́n mọ́. Tí ẹ sì ń ṣe wọ́n. Ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò máa pa májẹ̀mú àti àánú mọ́ fún ọ. Ẹ gbọ́. Tí ó ti búra fún àwọn bàbá rẹ. Àfìgbà tí wọ́n bá tó pa mọ́, ó dáa kéèyàn pa òfin Ọlọ́run mọ́, please ẹ jọ̀ọ́. Ṣùgbọ́n àwọn èèyàn ń rúfin Ọlọ́run. Bíbélì dẹ̀ sọ́ǹbì kan, ó sọ fún ẹnìkan, ó ní àánú mi lèmi kì yóò gbà kúrò lọ́wọ́ rẹ. Yẹn ni pé eléyìí kì í ṣe condition. Ó ní tó bá ṣẹ̀ gan, ó ní tó bá ṣe olóhùn máa nà nínú ènìyàn. À ń padà bẹ̀ bóyá lọ́la. Ó kù ìṣẹ́jú márùn-ún tá a fi máa parí ìpàdé yìí. Ó dẹ̀ dùn mí pé we don't have much time, but by the grace of God, I will continue in it. But I want everybody to know that we need God's mercy. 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 Not what we call conditional mercy. Believe that this man have a conditional mercy. It's what we call Saul. Saul in the Bible, ẹjá wò dáadáa o. Wòlíì Samuel lọ bá Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù. Bó o ṣe ń lọ bá Sọ́ọ̀lù. Wò mí. Lọ pa gbogbo Amálẹ́kì run. Ó sì gbọ́dọ̀ dá kankan sí. Ẹ gbọ́. Èèyàn dẹ̀ ṣe mistake. Ó lóun rí àwọn tó dá ń bẹ̀ tó ń fẹ́ fi pajẹ. Tó ń dẹ̀ tó fẹ́ fi rúbọ bọ́lọ́hun. Náà ò le púpọ̀, àánú la gbà kúrò lọ́wọ́ ẹ. Conditional mercy. Gbogbo ẹni tó ti ń jẹ láti jẹ́ conditional mercy ni. Ó wá dé Samuel, ó tún fẹ́ gbá Samuel mú. Samuel ní ìjọba rẹ̀ fàya. Samuel gan tó ti ń bínú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá jẹ́ ń béèrè lọ́wọ́ yín, àìgbọràn nìyẹn o. Ẹ wòye àìgbọràn tí Dáfídì ṣe. Ẹ wòye ìwà ipá ẹ̀ṣẹ̀ tí Dáfídì dá. Kí ló dé? Kí ló mú wọn yàtọ̀? Conditional mercy àti unconditional mercy. Èmi Kóredé Adéròmú pa ní àṣẹ lónìí. Ọlọ́run má jẹ̀mú ṣàánú mi. Fún gbogbo ẹni tó ń wò mí bá mi ṣàánú wa. Fún wa ní unconditional mercy. We talk about it tomorrow. We will go on mercy that has punishment tomorrow. Punishment mercy. We talk about it tomorrow. Then by the grace of God, we still have some deep things to talk about the mercy, some mystery to talk about the mercy. But let me tell you this: if there is no mercy, there is no life. If there is no mercy, there is no auction. If there is no mercy, there is no signs and wonders. If there is no mercy, there is no greatness. Can you cry as a man cried in the Bible? There was a man in the Bible called God have mercy on me.
This man was sitting down for many years, nothing like miracles. His name is Bartholomew. Bartholomew afọ́jú, okay, Ọlọ́run ṣàánú fún mi. Àdúrà mi ò ràn mọ́, àwẹ̀ mi ò ràn mọ́, agbára mi ò gbé mọ́. I need mercy. Kolile totoro ombrasa kutuliglala. Wherever you are, I want you to cry, Lord, I need mercy. Ẹlòmí adé ṣiṣẹ́ ẹjọ́ tó bá ti kọ́lé báyìí tó bá ti ń kọ́lé lọ ilé adé wò kóra àánú gbà ni. Ẹnumọ̀ ẹ̀dẹ̀ máa rọ́mọ kékeré, àní mo bá ọmọ kékeré kan pàdé nínú pléènì kò ju 18 years lọ, wọ́n ní mi lọ ní àní. Ẹ̀mí tó lọ jókòó sí ni first class. Ẹ̀ẹ̀kan mo ti lọ first class rí. Ẹ jájọ gbàdúrà. Ọlọ́run mi ò, mo fẹ́ àánú tí àwọn kan bá ń dìde tán kéré tá à ń fa àánú bẹ̀ wọ́n wò. Tí ẹni tí ò lẹ́wà tá à ń fa àánú bẹ̀ wò. Tí à ń fa àánú bẹ arọ wò. Tí arọ ń kọ̀ǹtúrò àwọn èèyàn tó lójú tó lẹ́sẹ̀. Tí afọ́jú ń kọ̀ǹtúrò àwọn èèyàn tó lójú tó lẹ́sẹ̀. Tí àti ṣe rere wọn ò dẹ̀ ní wọn lára. Tí àti dìde wọn ò dẹ̀ yọ wọn lẹ́nu. Ẹlòmíì ibi ilé iṣẹ́ ìjọba ni ó kù sí. Bẹ́ẹ̀ dẹ̀ la mọ̀ gbé àwọn kan tó kéré lábẹ́ rẹ̀ wọ́n á dẹ̀ mọ̀ gbé wọn dìde. Mo fi àánú. Lord, I need mercy. I want you to cry to God. Lord, I cannot do it without mercy. Begin to tell the Lord. This is only one prayer point. And I want you to cry. We need mercy. Forget about your fasting. Forget about how you can pray. You can fast for 20 days. You can have a 3 years marathon. Don't deceive yourself. Mercy, mercy. Anointing that sọ̀rọ̀ pé yìí. Àánú ni. Oh, àánú mo fi àánú. Jésù mi ò mo fi àánú tó tayọ. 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 Oh, Jésù Olúwa wa. Ẹ gbàdúrà yìí. Jẹ́ n bi ọ́ léèrè ọ̀rọ̀ kan. Jésù Olúwa wa fi ara hàn àwọn àpọ́stélì lójúkorojú Pétérù. Ó fara hàn wọ́n jọ wọlé wọ́n jọ jáde. Wọ́n rí wọn, wọ́n mọ bí agbára Jésù ṣe tó mélòó wá ní Paul àpọ́stélì tí ò rí Jésù rí. Ẹ wò mí sà, mi ò rí bí tí Paul àpọ́stélì ti gbàdúrà tó fẹ́ gbà kú tó fẹ́ gbàwẹ̀ kú. A kàn dá kíní yẹn lé lórí ni pẹ̀lú àánú tó le. Mo sọ́njọ́ kan mo dé orí òkè mo ní Olúwa má jẹ́ n gbàdúrà pé kó tó dá mi lóhùn. Olúwa má jẹ́ n gbàdúrà fún wa, má jẹ́ n gbàwẹ̀ pé kó tó dágbára lù mí. Má jẹ́ n gbàdúrà pẹ́pẹ́pẹ́ kó tó change levels mi. Àwọn èèyàn kan wà lórí òkè wọ́n dẹ̀ ń gbàdúrà ọdún 10. Àní mo lórí òkè Ìkòyí ńjọ́ kan mo bá ẹnìkan bẹ ọdún 4 ló ti lò lórí òkè Ìkòyí. Àwọn kan dẹ̀ ń go bẹ̀ 1 minute, wọ́n lò 2 minutes, 3 minutes, wọ́n dẹ̀ ń padà lé, wọ́n dẹ̀ ń rí ìyanu. Àánú jọ àánú lọ, Olúwa jẹ́ n rí àánú gbà lónìí. Bẹ̀rẹ̀ sí gbàdúrà, mo fi àánú tayọ sí mi lórí, àánú sọ̀kalẹ̀ sórí mi, àánú sọ̀kalẹ̀ sórí mi, àánú sọ̀kalẹ̀ sórí mi, àánú Olúwa sọ̀kalẹ̀ sórí mi. Ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi. A lè parí ọ̀rọ̀ yìí. Olúwa rán àánú sórí Kóredé, fàánú hàn mí, fàánú hàn rán ọmọ mi, fàánú mi ò fẹ́ temporary o, mi ò fẹ́ temporary mercy, mi ò fẹ́ conditional mercy. Ọlọ́run mo fi àánú tó dúró, àánú tó permanent, àánú tí ó bá mi dọjọ́ alẹ́, tí ó ràn ọmọ, tí ó ràn ilé mi, tí ó rìn àjọ ayé mi, mo fi àánú ní gbogbo àdáwọ́lé mi, mo fi àánú. Ọlọ́run mi ò lè dá ṣe, àánú ni mò ń fẹ́. Jésù Olúwa wa, ẹ jẹ́ gbàdúrà kan tó ká máa lọlé. Jésù Olúwa sọ̀rọ̀ mi kò ní àánú ni mo fẹ́, kì í ṣe ẹbọ. Já gbàdúrà o, kéèyàn má jìyà ń yà. Ọlọ́run mo fi àánú, Ọlọ́run mo fi àánú. Bá ń sá ní ẹsẹ̀ yẹn lè dúró, èmi tí mo wò yín yẹn lè dúró. Ìgbà mi àwọn àránṣẹ́ Ọlọ́run gbà mí a máa ń ṣe bí ẹni pé bóyá a ti di áńgẹ́lì, a ti di kinní kan, àsomọ́nù diwa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àránṣẹ́ Ọlọ́run gan á jẹ́ káwọn ọmọ ìjọ gan mọ̀ pé èèyàn làwa náà. Ìjọ tó máa rí wá èèyàn kékeré kan nú wa, torí pé o ti sọ̀rọ̀ ẹ di ẹni tó mọ́ tán tó gbó tó tí èèyàn ní wá. Ìwà kan lè wù tó lè jáde bí ìwé ènìyàn, torí ẹ̀ la fi fẹ́ àánú. Gbogbo ẹni tó bá dẹ̀ fẹ́ kàn wá má gbélébù kó mọ̀ kó tètè mọ̀ pé èèyàn ní wá. Ọlọ́run ṣàánú fún mi, ṣàánú fún Kóredé, rán àánú sáyé mi,
rán àánú síṣẹ́ mi, rán àánú sílé mi. Àdúrà kan tó kù nìyẹn kan mọ́. Area tó ti nílò àánú, on areas that you need mercy, begin to tell God, Lord, have mercy on me, have mercy on me, have mercy on me in this area, have mercy on me in this area, have mercy on me in this area, have mercy on me in this area. Begin to tell the Lord, on my family, on my home, on childbearing, on my glory, on the church, on the people that they are living with me, on my children, have mercy on me. Great mercy, wonderful mercy, powerful mercy, in the name of the Father, of the Son, and of the Holy Spirit. In Jesus' mighty name we pray. We continue this revival tomorrow. It's going to be 7 days. As I'm saying now, it's going to be 7 days, 5 days like with the Tori at àwọn ìjìnlẹ̀ yẹn ti kù tí Olúwa rán mi sí yín. So stay safe when you are at home. Then stay connected tomorrow. Shall be well with you. I am your friend, Pastor Kole Aderomu. I release you into the realm of mercy. I pray the mercy will fall on you in the name of the Father, the Son, and the Holy Spirit. I want to use this time to appreciate people that are online. Let me begin to appreciate you. There are some people that I may not remember. Adewumi Oluwa Olowo Okere, Okeke Kinsley Chijoke, Florence Oluwafumilayo Joy. I appreciate you. I appreciate you. Then anybody again? Atisola Tosin Adeyemi. We appreciate you. Oluwole Odukoya. We appreciate you. Vivian. We appreciate you. Mustafa Omolola, we appreciate you. Yes. Another person. Adetipe Comfort, we appreciate you. Baba King. Jumoke King, we appreciate you. Ifeoluwa Christiana Akindele, we appreciate you. Emmanuel Ajala, my evangelist, my son, we appreciate you. Pelumire Nejo, we appreciate you. Mustafa Omolola, we appreciate you. Adepoju Olusola, we appreciate you. Jumoke King, we appreciate you. Oluwole Odukoya Ajobere Pade Ini, we appreciate you. Tosin Omomi, we appreciate you. Adetipe Comfort, we appreciate you. Sulaima Vivan AJE, we appreciate you. We started together. My sister Adetipe Comfort, Lord, we appreciate you. Yes, Olamile Adeoti, we appreciate you. Mustafa Omolola, we appreciate you. Pelumi láti ìlú Òṣogbo ọmọ mi, we appreciate you. Then Amowo Abosede, we appreciate you. Kende Olawande, we appreciate you. Then Dolaman Ebenezer, we appreciate you. Akiade James, we appreciate you. Auntie Oladimeji, we appreciate you. Twins Taiwo Kende Oladimeji, we appreciate you. Then other people, Pastor Tolu Okonla, you may be online, I didn't see you here, we appreciate you. Everybody that you are online, we appreciate you. Adegbusi, Sister Solaya from America, we appreciate you. Then everybody that cannot mention August Time James, we appreciate you. We appreciate all of you that you are online. The Lord will bless you. This is another Ifeoluwa, we appreciate you. Ifeoluwa Christiana Akindele, we appreciate you. This is another Sola Ajibade, we appreciate you. We appreciate all of you. At this light on, we appreciate you. We appreciate all of you. God bless you. God will be with you. God will make you great. God will bless you. God will bless your home. Mercy will locate you. Power will locate you. Glory will locate you. We are meeting tomorrow by God's grace. Please don't forget 9 to 10. 9 p.m. to 10. Please, let's look for the time. Let's look for time. Wákàtí kan, ẹ jẹ́ ká wáyé fún àkókò. Ká sọ̀rọ̀. Èmi mọ̀ pé ẹnìkan wò mí tí ẹ̀rí rẹ̀ tó máa jálulẹ̀. Wàá rí àánú gbà ní orúkọ ti bàbá àti ní ti ọmọ. Wọ́n ní ẹnìkan bí ọmọ. Wọ́n ló lọ́mọ lọ́wọ́. Wọ́n ní ìyá ní coronavirus. Ṣùgbọ́n ọmọ tó ti ń gbé lọ́wọ́ for the 2 weeks kò ní coronavirus. Kò sí nǹkan míì. Àánú ni. To be escaped from any danger is mercy. Meet me by God's grace in the name of the Father, of the Son, and of the Holy Spirit. You can meet me by God's grace. Ní ọ̀la yóò dára fún wa o. God bless you. 9 to 10. God bless you.
Ademola Olaoluwa, you're welcome. Thank you. Bye bye.